Minister, I do pe I talk better. Ọpẹ yẹ wa la fi n dupe. Adupe atope da. Ọpẹ yẹ wa la fi n dupe. Lori ore to se fun baba ote. Adupe atope da. Adupe atope da. Ọpẹ yẹ wa la fi n dupe. Lori ore to se fun baba ote. Adupe atope da. Ori ikale awon agbalagba to nbe ni joko. Ikale baba wa si fun imamo eja pari o seun. Adupe atope da minister. Adupe atope da Sheikhul Labibu. Ope ye wa la fi n dupe. Adupe atope da. Ope ye wa la fi n dupe. Lori ore to se fun baba ote. Adupe atope da. Adupe atope da. Minister. Ope ye wa la fi n dupe. Lori ore to se fun baba ote. Adupe atope da. Ajadi eh. Adupe atope da o. Ope ye wa la fi n dupe. Baba Madibo. Adupe atope da. Ọpẹ yẹ wa la fi n dupe. Lori ore to se fun baba ote. Adupe atope da. Adupe atope da. Baba mi Madibo. Baba mi aba. Baba mi aba. Onikan Sheikhul Khalifa. Onikan wa ba n gbe soke. Baba ote aba yin dupe fọlọhun oba. Ile eleyo ni ja komo. Fun baba ote ama kiyin ku oire. Ikale gbogbo awon agbalagba ti won be ni joko. Engineer ba n gbe soke. Baba agba Sheikhul Labibu ijoba. Baba n be ni joko. Aba yin dupe fọlọhun oba. Baba mi agba onikan kọlọhun jari baba pe. Baba wa agba ani ikaye. Baba ote la wa ba dupe o lojo oni o. Baba ote aba yin dupe e fọlọhun oba. Opolo eyin. Baba ote o aba yin dupe o lojo oni o ya. Adupe atope da. Adupe atope da. Adupe atope da. Baba mi Sheikhul Labibu ijoba. Lori ore to se fun baba ote. Adupe atope da. Afawa jadi ami Olorun. Ako iku. Ori ọ̀gá mi ń bẹ ní joko. Alhaji ti ń jẹ kọ́mándà bàbá Yetunde. Èyí tá a wá ṣe ní àṣírí. Bàbá mi àgbà àṣàláti. A ní ìkàyé. Ọmọ bàbá lágége. Onílé márùn-ún gbogbo àjà ní tílé toko. Oya sọ pé ṣé ìfúli káàdìríà. Bàbá ọ̀tẹ àṣàláti. Baba onile nla asalati. Baba mi Sheikhul Labibu. Baba onile nla Sheikhul Salati. Baba ote oya sọ pe o ti royin la aso yi o. Baba ote o ti royin la aso eye. Aso apọnle to ti da mayin baba ma faya. Mayin lara. O ti royin la aso yi o. Baba pepe kọlọ n jari baba pe. Láṣọ ẹyẹ. Aṣọ àpọ̀lẹ̀ tó ti dá mọ́yìn bàbá máa bá yá mọ́yìn lára. Ó ti ròyìn láṣọ yìí o. Ajadi àmì Ọlọ́run. Ó ti ròyìn láṣọ ẹyẹ. Aṣọ àpọ̀lẹ̀ tó ti dá mọ́yìn bàbá máa bá yá mọ́yìn lára. Ó ti ròyìn láṣọ yìí o. Mo retí bàbá mi àní yìí yíkáyé. Ó ti ròyìn láṣọ ẹyẹ. Ìsúra TV Fine Naija. Aṣọ àpọ̀lẹ̀ tó ti dá mọ́yìn. Bàbá máa bá yá mọ́yìn lára. Sọ pé bàbá ọ̀tẹ onílé ńlá. Bàbá ọ̀tẹ onílé ńlá. Bàbá ọ̀tẹ onílé ńlá. Bàbá wa sẹ́yìn fúli káàdìríà. Alhaji mi ìdàrọ́ sáwọn bẹ́ẹ̀ ní joko. Ìbànújẹ́ oníkan yìnyín. Bàbá mi àgbà. Àjàdì 5000 wọn ó ti débi. Ìbànújẹ́ kò ní kàn yín. Ìhàn yẹ bá mi sá mi.
Moreti Ava Miagba Ani Yikaye Ava Goga Epuka Nibeye Bimoti Woga Miagba Lori Yoko Lori Mwa Simi Lopolo Baba Ote Oni Lela Yeah Baba Ote Oni Lela Baba Ote Oni Lela Tajowi Baba Ote Oni Lela Baba Ote Lawa Badupe Baba Miagba Oni Lemangu Awa loma baba la gege yeah. Awa loma baba la gege Awa loma baba la gege Minister Awa loma baba Sekun la bibu ijoba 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 Alan iyan dada ijoba Wabezi ijoba Sekun la bibu ijoba Eyi ti mo wa se lojo ni ife la wa fi han si se ifole kadi iriya ijoba ijo ijo ijoba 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 se hun la bibu ijoba baba ti won ijoba se hun la bibu ijoba baba won e je ka gba fun se hun la bibu ijoba agba fun baba shekhu labibu gari baba pe o emi gigun la toro fun baba alafia la toro fun baba ijoba baba o te lo nsile o se fun le kadiri iya yun gari won pe o baba o te lo nsile baba o te lo kadiri iya asolati baba mi mu diwo aguna rosidi Almari kasi baba mbe ni joko Se u adam la fa Baba la gege la fa Sodori Se u adam la fa Akoyiku Baba la gege la fa Ibeji Ye Se u adam la fa Yeah, baba la gege la fa wa baba je tun ran bi la fa wa o fi pe ni jogo se u adam la fa wa baba go paye se u adam la fa wa baba mi aguna osiri olorun jari baba pe ani o ti ro mi la so yun alagunmu o ti ro mi la so eye Aso apele to ti da mami baba ma faya mami lara o ti wa mi la so yi o ga be ni jogo o ti wa wa la so ye baba mi sugar lati lu eko to ti da mami baba ma faya mami lara aso apele to ti da mami baba ma faya mami lara aso apele to ti da mami baba ma faya La ila aila la akoyiku la ila aila la Muhammadu Rasulullah adupe fọlọrun oba lori ile nla to ko fun wa la ila allah eba baba da rosha alaji mi da rosha loke loke le mo lo aji da rosha Alaji mi darosha iwo to ba fe kole o fe rale darosha ni e lo ri won be la de tan Aji darosha loke loke le ma lo ah Aji darosha loke loke le ma lo Aji darosha loke loke le ma lo Aji darosha loke loke le ma lo Ali aburori mo be ni joko Ala aburori mo be ni joko Ibeji dunu Ori ki gbogbo eyan ki won be ni joko baba mi onile marun ala lori o omo baba la gege onile marun omo baba la gege o baba mi onile marun ye omo baba la gege onile marun omo baba la gege o ada ba hali lori ye ada ba oga be ni joko amirul muhajiri mi o ti gbowo yin ara amiru Almo ajirin kari baba pe Kolohun ba pa baba
ibanuje ko nikan ye ba mi sami oya awa lo mo sheikhu salati awa lo mo sheikhu salati awa lo mo sheikhu salati baba o te la wa ba dupe sheikhu salati baba o te la wa ba dupe lojo ni baba o te la wa ba dupe oya ka ba wa dupe sheikhu bure sheikhu kuba sheikhu kuba awon temi niyan sheikhu kuba won be ni joko bi tin dun oga wa wo mi won wa mi si mi lara ala buori so won ti debi ni sheikhu ala buori awon lo lu fe mi banujo ni kan sheikhu kuba mi o ti gowo yin ofin ala buori loke loke le ma lo ala buori loke loke le ma lo awon lo mo sheikhu salati eba ala salati baba mi saibul bayani wati boyani bijo ko ti ri awon oga ti koja ki won ma se be awon omo lagboro ma se be oga wa ti tobi confirm ni o imbo alaji ton je commander baba yetunde kosiyonu oniwidi kosiyonu embo awon ode kan be alaji keun le mi ni sound ba tin dun ni waju oga yi idunu won ni so bali mali khalifa alfa salati baba ote lo nsile o ye baba o te lo nsile baba o te lo nsile ile la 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 ori alaja mi ma wo le ma ibanuje ko nikan yin won san o baba o te e se mo dupe alaja mi loke loke le o ma lo alaja mi e se mo dupe dupe alaja mi good ibanu je o nikan yin alaja mi good ibanu je o nikan yin loke loke le ma lo se ukuwa imare khalifa khalifa salati ori baba o te oni te alanu aye baba imam ologbo ma so baba be ni joko ibanu je ko ni ko yin o ye ba mi sa mi oya ayila ayila la muhammadu rasulullah la ilaha illallah muhammadu rasulullah alaji wa bola godi aji bola godi awon ololufe oga wa ni aji bola godi ibanuje ko nikan yin alaja bola godi alaja bola godi ni jo ta pade won buwo lu mi alaji keun le mi ni san olohun lo gbe mi sita laye fi so gbe mi ta enu won ba wi mi ni tan eyi ya to rin bo ni tan olohun lo gbe mi ni sa sita omo ko nka olohun lo gbe mi sita ali mari kasin imare khalifa khalifa salati ewu omeru loke loke le ma lo e bo kadi fun minister ewu omeru loke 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 le ma ewu omeru loke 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 oya so pe ewu la gaga awon to ga wa lati to je nko e commander ewu la gaga awon ti sheikhu madibo ewu la gaga won so wo baba wa ewu la gaga baba mi madibo ewu la gaga ibanuje ko nikan yin o ewu la gaga loke loke le yin o ma lo ewu la gaga ofin o tin dowo ya se o ofin baba mi agba mo lana
so ibul bayani wati buyani alaja mi bola godi e se mo dupe owo yin to ti loge ko ni wale lo lo ni se la e ba mi sha mi alauli mo eti o ga mi alaji baba o te saifuli kadiria baba o te asalati baba o te oni te ba won lo te ba gbe oge kan te olorun o ti o te sheikhu salati oun ni o deje baba wa o te sheikhu salati baba o te ko ni te saifuli kadiria olorun ti o te sheikhu salati baba o te te ọpẹ labojo oni da minister eyi tọlọrun se fun baba ote o gboro ri be awa ta sitile yi la tun ma si teko seti gbo nipa ile nla seti gbo nipa ile nla toko mu baba ote seifuli kadiria asalati ori baba mi sugar baba ote alaniyan dada ni alaniyan dada ni baba ote eyi tọlọrun se fun baba ote lo ni la fi ba won dupe eyi to se fun baba ote o sala fi dupe lojo oni so pe ope lo ye wa ope lo ye wa o a o ni sayi more so olohun oba ope lo ye wa o ope lo ye wa ope lo ye wa mai nanja mai nanja a o ni sayi more so olohun ope lo ye wa baba mi so ibul bayani wa ti buyani kolo ma pa baba kolo dari baba pe so ibul bayani wa ti buyani alapatoro baba wa kolo dari baba pe mo wa sesan ni lojo oni lojo baba ote baba ote mo ki n se ni ti ma n ko dina ore lore baba ote se n lekun ori bensi ti baba ote n gun ti ye eyan ota n were ninu awon onisababi mi baba mi sugar nijo ti mo pade amadu ayun eyi ti baba ote se fun mi ni mo fi n dupe lojo oni ofin nijo ti mo pade amadu ayun ajọ pàdé ní ìlú ajá mo wá ṣe síkìrì bàbá ọ̀tẹ̀ wọn ò sí mbẹ́ alájí amadu ajiran ọlọ́run ò ní jọ sọ́kú láéláé sọ́hùn ṣúgà ó wá lòun máa fún mi ní ṣìyẹ́nà hùn ńlá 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 ṣìyẹ́nà hùn ńlá àtúntún siyẹna ńlá tuntun ohun mo gbé wá síbí mọ́sù ìbẹ nílé sẹ́hùn ṣúgà alájí amadu ajiran wọ́n wá mú fọ́nù wọn wọ́n pe bàbá ọ̀tẹ wọ́n ní bàbá ọ̀tẹ ṣe mọ́mọ́ tí ń jẹ́ mínísítà ìlọrin ló ti wá bàbá ọ̀tẹ ní ọmọ dáadáa ní ọmọ wa ní níjọ yẹn wọ́n ti sáyé mọ́tò mi alájí kéwòn lè mí.
mo pa si e na nla wa sile lati lu Eko babo de lo sai ma do mi lowo amadu ajiwa baba mi agba saibel bayani lo je nwa bi tan yan baba te won o ko di ore mi onile marun gbogbo gba ni mo ma fi dupe lowo won jara mo se ki ma to to te mi lowo nejo to koko fun mi ni mo to ki ma to mi to te mi lowo eni to fun mi ni mo to babo te lo koko pe ololufe baba o te lamaru ajin mo pe baba o te oni se ma go to je minister babo te wa yen won wa tu atan yen yen won ni minister yen omo wa ni oto ni jo to da dupe ke wa ke mo to babo te won fenu ase won sai ejo keji ni mo lo ke mo to onile mamu ni lu aja laji ran si e na yen mo pe wa si ri la la ni Saifu le kadiya Lato owo won gan won fun mi lowo epo Owo to ni jumo ni o Oni le marun ati na tan La ila ai ila la afi dupe Muhammad o Rasulullah La ila Olorun ba wa sele ibu babo ti abi ka ba won dupe Ibi mo ti babo te se fun baba wa ya ya salati ni fin bi ore ni fin bi ore ni fin bi ore Ba se si ti le yi atun lo si te ko ni leki leki Oni le marun o ti yeyin Olorun ba ko ba wa se Emi gigo la to Alafia la to Owo to po la to O baba de emi gigun la to La ilaha illallah Baba de aki ko ri Mo ki baba mi Baba wa gba so ibuli baya ni wa ti buya ni Babe ku pale mo Ayeye jo bi ko Olorun ko ba wa mojo ko ba wa se ojo meje la mo fi se iyen la lagbado lodo baba wa so ibul bayane wa ti boyane alapata oro kari baba pe la lagbado lodo baba wa so ibul bayane wa ti boyane alapata oro kari baba pe shauku ba loni mo so pe it's party bi eh ayo ayo akari gbogbo wa Ayo, ayo, akari gbogbo wa. Oh, ayo, ayo, akari gbogbo wa. Akari gbogbo wa. Ayo, ayo, akari gbogbo wa. Sọ pé ìwé yìí wù mí, Ọlọ́run kọ́ lè fún mi. Àwòyanu, ilé ńlá. Àtọ́ ìbí, ẹ ti rówó, ẹ wá fún mi lówó. Ẹ̀yin náà ti ń fló lẹ́yìn bàbá ọ̀tẹ. Ajẹ́ náà sì bá bàbá ọ̀tẹ. Oni Lexus tuntun ato yibi So pe ilali amami inshallah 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 Sheikh Salati kari baba pe ilali amami Inshallah, ilallah, mami, inshallah. Inshallah, mami, inshallah. Ilallah, mami, inshallah. Ilallah, mami, inshallah. Ilallah, mami, inshallah. Inshallah, mami, inshallah. Inshallah. Sọ pé eléyìí ò ní jákọ mọ́ fún bàbá ọ̀tẹ̀
الله لا اله الا الله وجاكي فيك وسلام يا مو اخلي وقعي ولوني لا اله الا الله مغيتي بابا وزني رسول الله اي بابا هوا فجوني دوبني ojon awa bi dupe fo lohun oba ni eni to ba ri leyi tinu yodo si o ma binuku ni ore leyi je fun baba otan ore leyi je fun baba otan ya la ilaha illallah muhammadu rasulullah e ba o ja yi pe ko salomi ama afiwa Layiwo aseda mi Layiwo aseda mi Congratulations abadupe Congratulations ababa bote dupe Namba so pe ta lolope baba bote lolope Amaba won dupe lojo ni Ababa bote dupe lojo ni La ilaha illallah Muhammadu rasulullah Baba mi sugar lati lu Eko Ali mo ikasi So owo ti baba mi na Baba mi agba sugar lati lu Eko Almarika si se sugar Beyan ba debi mo ludi baba sugar gbogbo nkan mo nse roso mu Nijo ti se o sugar ti won pe mi wa si ilu Eko ni bi mo ludi won gbogbo nkan se roso mu lodo sugar Se o sugar so pe loke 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 le ma lo loke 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 le ma lo loke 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 le ma lo Sugar loke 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 le ma lo loke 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 le ma lo loke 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 le ma lo mo ti baba mi o te ni loke loke le ma lo Allah o ti ba se Allah o ti ba se Allah o ti ba se o ile ti ako to n pa wa laya Nija Allah ti ba wa se ibi ti mo fe ke mo ni yen ma ina ja ti ba wa se o ti ba wa se ile la Allah ti ba wa se ile ti ako to n pa wa laya Allah ti ba wa se minister Allah ti ba wa se Allah ti ba wa se o ti baba o te ile ti ako to n pa wa laya Minister Allah ti ba wa se Allah ti ba wa se Olorun adupe Allah ti ba wa se Baba e momo lugo mo so Ile to pa wa laya Allah ti ba wa se So pe Allah ti ba wa se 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 Allah o ti ba wa se Allah ti ba wa se Omo ti ba wa se Allah ti ba wa se Ile ti baba o te Ile ti baba o te O ti ba wa se Allah ti ba wa se Allah ti ba wa se Allah ti ba wa se o Minister ile ti ako to n pa wa laya Allah ti ba wa se Allah ti ba wa se O ti ba wa se Allah ti ba wa se O ti ba wa se Ile to n pa wa laya Allah ti ba wa se Awa dupe fo Olorun awa dupe Awa dupe fo Olorun awa dupe Baba mi so ibuli baya ni so pe mo lana so ibuli baya ni wa ti buya ni kari baba pe so ma baba wa so ibuli baya ni kari baba pe e mi gigun fun baba wa
صيب البياني على في ابو بابا صيب البياني ووتو ابو بابا صيب البياني عقب ابو بابا وني وازي يا تايه صيب البياني